Somebody. Anybody. You say. Arogumasa. Arogumaya. Arogumaya. Asiwaju Ogun. Asiwaju Ogun. Akeyin Ogun. Akeyin Ogun. Olorun Ara. Olorun Ara. Alase Ara. Alase Ara. Ajarere kari aye. Kari aye. Asoromaya. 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 Oyiki yiki. Arugu ojo. Oba to joba lo. Oba to foba je. Oba to mi gbo ki jiki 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 jiki.
What's up, we break? Cause I hear the game. Oh, my.
Jesu ga o hallelujah amen e ba mi gbe Jesu ga o hallelujah olori o du aro o hallelujah Just like that, emotion you just show me. Everybody Satan. Oh yeah, go walk, go walk. Everybody, run!
be a sire. You say, Oba to kada male. Every hour, Wally.
papa mẹ́rin elégún tí a dé kan ẹ̀yìn kúkú lápára tèmi o mo dúpẹ́ ẹṣẹ́ o. ẹ̀mí bí mo ṣe ṣe ẹ̀mí a ò rí ẹ̀mí bí mo ṣe ẹ̀mí a ò rí ẹ̀yìn kúkú lápára wa ẹ̀mí bí mo ṣe. Thanks for coming. Amen. Thank you, boss.